Aláròyé máa wí o. ọ̀rọ̀ tí ó kàn yín lọ́rọ̀ ìwọ́de yìí o ọ̀gá sójà ẹ má bá wa dá sí i. lára àṣòro tó ń bá nàìjíríà ní káwọn tí wọ́n wà ń kó agbára máa ṣàgbára wọn lò àti káwọn tó yẹ kí wọ́n ran aráàlú lọ́wọ́ gbára jọ kí wọ́n sì máa fìyà jẹ aráàlú. olórí àwọn ológun ilé wa Chief of Defence Staff ọ̀gágun Christopher Musa sọ̀rọ̀ méjì kan bí ìwọ́de yìí ti ń lọ lọ́wọ́. ọ̀rọ̀ náà kì í ṣọ̀rọ̀ tó dáa rárá, ọ̀rọ̀ náà burú jáì. pẹ̀lú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò sì jáde lẹ́nu ẹni tó jọ̀kan lára àwọn tó ń darí nàìjíríà báyàn nínú jẹ́ gan-an ni. ìdí ni pé ipò ẹni tí wọ́n bá pè lólórí àwọn ológun pátápátá kì í ṣe kékeré, nítorí òun lọ̀gá fólórí àwọn sójà pátá, òun náà lọ̀gá fólórí àwọn ọmọ ogun ojú omi navy, òun náà lọ̀gá fólórí àwọn ọmọ ogun ojú òfurufú air force. èyí ni pé bọ́gàgun yìí bá sín lásán gbogbo ọmọ ogun ilẹ̀ wa ni ó gbọ̀n jìnnìjìnnì, ìbáà jẹ́ sójà ni o, ìbáà ṣe navy tàbí kó jẹ́ àwọn ọmọ ogun ojú òfurufú. ìdí ni pé ó ń lọ lórí gbogbo wọn. ohun tó sì ṣe yẹ kọ́gọ̀ ológun náà máa mọrú ọ̀rọ̀ tí ó sọ jáde lẹ́nu nìyẹn. nígbà tí ìwọ́de náà ń lọ lọ́wọ́ ọ̀gágun Musa jáde ó ní bí ìwọ́de náà ò bá tètè parí àwọn sójà ò dá sí o. ta ni ò mọ̀ pé hálẹ̀ àtìdẹ́rùbà ni burúkú leléyìí? ta ni ò mọ̀ pọ̀rọ̀ rere kì í tẹnu ìbọn jáde? kò sóhun tí sójà dá sí ti bímọ rè láti fi sójà halẹ̀ máwọn tí wọ́n ń ṣèwọ́de wọ́ọ́rọ́wọ́ kì í ṣe ohun tó dáa rárá, bí ìgbà téèyàn ń dínà márààlú láti jàfẹ́tọ̀ọ́ wọn ni. ọ̀rọ̀ náà sì kan lórí ológun yìí rárá, àwọn aráàlú àtìjọba ni. kí ló fẹ́ ṣẹlẹ̀ tápá àwọn ọlọ́pàá ò ká láàrin àwọn aráàlú àtìjọba? bíjà kan bá wà láàrin ìjọba àtàráàlú tó bá dohun tápá àwọn ọlọ́pàá ò ká mọ́, a jẹ́ pé ìjọba bẹ́ẹ̀ ti kọjá ààyè ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn orílẹ̀-èdè náà ni. ó sì dájú pé irú ìjọba bẹ́ẹ̀ ò yẹ léyìí táwọn ológun ó gbèjà rárá. aráàlú jáde pé bí ń pa wọn, ìyà ń jà wọn, ọgọ́ ológun láwọn máa dá sí fún tìkìnì. abọ́gà yìí rò pé kìdá àwọn aráàlú ni wàhálà yìí dé bá ni. ṣé ó mọ̀ pé lára àwọn ọmọ ogun tí wọ́n jọmọ ṣé òun wà nú àwọn tíyà burúkú yìí ń jẹ? àbẹ́ẹ̀lò wọn fún sójà lóṣù tíyà yìí ò ní kàn wọ́n, bí ìgbà tọ́gà sójà náà ro tàwọn ọmọ ẹ̀yìn ẹ̀mọ́rọ̀ tó ń sọ ni. kódà bó bá jẹ́ halẹ̀ lásán ni, ó kàn fẹ́ halẹ̀ máwọn olùwọ́de náà kí wọ́n lè kúrò ní títì ni. ìyẹn náà kì í ṣe ohun tó dára. àkàṣọ lórí mọ bí òun rè àwọn tí wọ́n ń ṣèwọ́de mọ̀dí tí wọ́n fi ń ṣèwọ́de. kò sí báwọn amúnilfọ́ba ṣe lè halẹ̀ márààlú tó. àwọn tẹ́bí bá ń pò lè ṣe kí wọ́n má sọ̀rọ̀. kò sẹ́ni tí wọ́n nà tí ò ní ké. ẹni ebi bá ń pò lè ṣe kó má pariwo. àmọ́ ńgbà tíjọba Tinubu bá káràlú lẹ́gbàá tí wọ́n já wọn léèkánná tí wọ́n faṣọ orogún wọn, tọ́gá àwọn ológun yìí sì ni wọn ò gbọ́dọ̀ ké, wọn ò gbọ́dọ̀ sunkún, kódà wọn ò gbọ́dọ̀ gbin. ìwà àkàkọ́ alẹ́lẹ́ yìí bí. nígbà tọ́gàgùn Musa ó sì bà gbogbo ọ̀rọ̀ náà jẹ́. ó láwọn oníròyìn ò gbọ́dọ̀ gbéròyìn jáde lórí ohun tó ṣẹlẹ̀ yìí. ó láwọn oníròyìn ló túbọ̀ ń fáwọn èèyàn náà lágbára nítorí wọ́n ń gbéròyìn ohun tí wọ́n ṣe jáde. àbímbo la tún já sí yìí. nígbà tó oníròyìn ò bá gbé ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú jáde, kí wàá ní ṣe oníròyìn? nígbà táwọn aráàlú bá ṣèwọ́de tó báyìí táwọn oníròyìn bá dijú, ṣé kí wọ́n láwọn ò rí ni àbí kí wọ́n láwọn ò gbáriwo? àti pé kí láràlú ó sọ ń parú wà bẹ́ẹ̀ látọ̀dọ̀ àwọn oníròyìn? kódà kí làwọn sójà tí wọ́n jọmọ ṣẹ́ ọ̀gá yìí fẹ́ sọ? àwọn ọ̀rọ̀ ẹnu ọ̀gá sójà yìí fi hàn pé bíi ká fọwọ́ ológun mú gbogbo nàìjíríà, ká dá wọn jókòó tàbí ká dè wọ́n mọ́lẹ̀, ká kó wọn sínú àgò bíi adìẹ sójú kan náà, ká ní kí wọ́n má ṣú kí wọ́n má tọ̀, kí wọ́n má sì gbìn pé bí ń pa wọn. níbo ni wọ́n wá ti ń ṣe bẹ́ẹ̀? orílẹ̀-èdè wo wọn ó ti hùwà bẹ́ẹ̀ tí bí ò ní dahoro? àwọn kan ti dipò tọ́gàgùn Musa dìmú yìí rí, wọ́n padà fipò náà sílẹ̀ ní ọ́fíìsì ní rẹ́yìn akọ̀wé, ìfá ní rẹ́yìn ẹni tó ń tẹ̀. bó pẹ́ bóyá ọ̀gágun Musa ń lọ báwọn ọ̀gá ẹ̀ tí wọ́n ti fẹ̀yìntì. òun náà sì rí páyé kì í ṣe bóun ti mú un. báwọn aráàlú bá ń ṣèwọ́de wọn tí wọ́n bá ń bínú síjọba wọn, kò séyìí tó kan sójà. ogun níṣẹ́ sójà, ọlọ́pàá ló ń dá sọ́rọ̀ ìlú. kọ́gàgùn Musa mọ̀ bẹ́ẹ̀ kó sì sinmi àgbàjá. ẹ̀mí èèyàn kan ò gbọ́dọ̀ tọwọ́ sójà bọ̀ lásìkò yìí o. èyí tó ṣẹlẹ̀ lásìkò EndSARS ibẹ̀ náà ni kò mọ. bírú ẹ̀ bá tún ṣẹlẹ̀, gbogbo ayé ni ó padà mú tí nàìjíríà ṣètìlẹ́ fi jóńjọ́ sí, àti gbogbo ohun táwọn ògo ológun yìí tì mọ́lé tẹ́lẹ̀. nítorí ẹ̀ kó ní kálukú mọ báàbò ààrẹ o, káwọn sójà tètè fi tiwọn ṣe tiwọn. ọ̀rọ̀ tí ó kàn yín lọ́rọ̀ ìwọ́de yìí,
ẹ má bá wa dá sí o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.